ọmọ Yorùbá ká máa yọ̀ ká máa jó ká máa dúpẹ́ ni àṣírí Tinubu ti tú àṣírí rẹ̀ ti tú bẹ́ẹ̀ ni àṣírí Tinubu ti tú Ọlọ́run ti bá wa tú àṣírí rẹ̀ torí wípé ọ̀rọ̀ kàǹkà tó wà nù rẹ̀ yẹn tọ́lọ́run ọba kún wa ni kò ní kó ti ọ̀rọ̀ náà jáde torí tọ́rọ̀ yẹn bá wà nínú rẹ̀ tó gbé ọ̀rọ̀ yẹn sínú tí wàá fi ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ àní mọ ibi tí ogun ti ń jà wá a máa rò sáwọn Haúsá a máa rò sáwọn Ìgbò a máa rò sáwọn ẹ̀yà míì bọ̀ nísìnyí òun gangan ló sọ jáde òun gangan ló gbọ́rọ̀ jáde ni wọ́n fi hàn wá wípé Tinubu èsè Yorùbá Gárà ni Tinubu kìí ṣe ẹ̀yà Yorùbá ni bọ̀ yìí ṣe kó jẹ́ pé mọ̀mọ́ rẹ̀ Yorùbá ẹ rí i pé mo sàwọn fíìmù kan jáde mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé tá a bá wo fọ́nrán tuntun yìí tán tá a subscribe tán mo ti ṣàlàyé fún wa bá ṣe ń subscribe nísàlẹ̀ fídíò ẹ̀rí tí a kọ́ SUBSURIBE ẹ fi ká tẹ̀ lórí yóò di subscribe yóò gba aago sẹ́gbẹ̀ẹ́ fọwọ́ tí aago yẹn yóò pín sórí sí mẹ́ta ètò àdókèrè pátápátá oníkẹ́tẹ̀ tí wọ́n kọ́ náà lúdú àbí funfun tí a kọ́ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ fi ká tẹ̀ ẹ ti subscribe ní ẹ ti tẹ notification button ní kété tá a bá ti ń gbé fídíò jáde ọ̀dọ̀ ẹni ọmọ wa ẹ rí wípé mo ti ṣàwọn fídíò sẹ́yìn ni mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà ọba lórúkọ Ànábì Muhammad lórúkọ Jesus Christ lórúkọ Ọ̀rúnmìlà ètò bá jẹ́ tiwa ká mú bẹ́ẹ̀ wípé ká tó lọ sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí jáde ẹ wò wọ́n lọ gbà ẹ̀rí ọ̀wà àfihàn ẹ̀ hàn fídíò tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò yẹn yóò wá yé yín dáadáa látòkè délẹ̀ wàá mọ̀ túmọ̀ rẹ̀ ṣùgbọ́n tẹ́ bá kọ́ wò báyìí ẹ rò pé yé yín ni kò tí ì yé yín tó ẹ wo àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí ẹ jẹ́ ká wá wò lọ tá bá wá wò lọ tán ẹ jẹ́ ká wá kọ́mẹ́ǹtì tó bá yẹ tọ́tọ́ ẹ jẹ́ ká kọ́mẹ́ǹtì sábẹ́ rẹ̀ ẹ wá rí i pé Tinubu ò kì í ṣe Yorùbá Tinubu ò kì í ṣe Yorùbá Gárà ni àṣírí rẹ̀ ti tú ẹ tẹ̀lé mi ká lọ ẹ jẹ́ ká lọ gbádùn ètò gbogbo àwọn ọmọ Yorùbá a kú oríire látòkè délẹ̀ mo kí wa lọ́kùnrin mo kí wa lóbìnrin mo kí wa lọ́mọdé mo kí wa lágbà pàápàá jùlọ ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa tẹ́ wà lórí ọ̀tàjọ wà lórí Yorùbá Nation Struggling Movement mo kí gbogbo wa gbogbo àwọn tá à ń jà ìjàgbára láti fi jẹ́ wípé àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá a bọ́ lọ́wọ́ oko amúnisìn a bọ́ lọ́wọ́ àwọn ọ̀dájú a bọ́ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú tá à ń gbìyànjú láti wípé ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká ṣe ní kùtùkùtù bá ti ń ṣe bọ̀ wá pẹ̀lú àlàáfíà láì ní síjà láì ní sí fìtínà ká gba òmìnira kílẹ̀ Yorùbá kó dá dúró mú kí wa kú oríire àṣírí Tinubu ti tú àṣírí Tinubu ó ti tú àṣírí rẹ̀ ò lè bo Ọlọ́run ọba òde kì í ṣe ọba àká ni mo fi ń kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá wípé a kú oríire pàápàá jùlọ mo kí bàbá wa Professor Banji Akintoye pẹ̀lú gbogbo àwọn professors tó kù pátápátá mo kí bàbá wa ẹni ńlá ẹni èyí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ èkè Ìgbòho mo kì í wípé a kú oríire àṣírí Tinubu ti tú Ọlọ́run ọba òkè ń sọ bá a kà gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ mo kí wa wípé a kú oríire wípé àṣírí Tinubu ti tú ẹ rí i pé mo ti ṣe àwọn fídíò kan sẹ́yìn tí mo sọ̀rọ̀ ń pa bàbá Tinubu yìí wípé kò dájú wípé lóòótọ́ ojúlówó ọmọ bíbí ilẹ̀ Yorùbá ní Tinubu ṣùgbọ́n àṣírí rẹ̀ ti hàn àṣírí ti tú kò sí ní tẹ́yìn ó bò ní kọ̀kọ̀ tọ́lọ́ ò ní tú síta gbangba ń díbọ́n tẹ́lẹ̀ ni ń tàn wá tẹ́lẹ̀ ni wípé ọmọ Yorùbá lòun Yorùbá tàtà yín lòun ti Yorùbá lòun ṣe ẹ rí i pé sẹ́yìn ó ti sọ rí wípé òun ò nígbàgbọ́ nípa orílẹ̀-èdè yìí pẹ́yọ̀ ọ̀kan ni ipò orílẹ̀-èdè yìí ó dúró gẹ́gẹ́ bí ẹyọ ọ̀kan pé a ní pín wẹ́lẹ́wẹ́lẹ́ kó kálukọ́ bá tiẹ̀ lọ pẹ̀lú ìrọ̀rùn òun ò nígbàgbọ́ lórí rẹ̀ ẹ rí i pé ńgbà yẹn àwọn èèyàn nígbàgbọ́ sọ̀rọ̀ tó sọ òótọ́ sì ni tá a bá wo bí àwọn tó jẹ́ adarí wa tó náà wà lára wọn bí wọ́n ṣe ń ṣe ìjọba orílẹ̀-èdè yìí a rí wípé agbára wọn ò kájọba yìí ìfẹ́ ẹnu ni wọ́n ń lò wọn ò lo ọ̀rọ̀ Ọlọ́run wọn ò lòmí sí Ọlọ́run rárá eré ara wọn nìkan ni wọ́n ń sá bí wọ́n ṣe fẹ́ jẹ̀yàn ńlá ni wọ́n bí wọ́n ṣe fẹ́ lówó lọ́wọ́ tí wọ́n ní dúkìá rẹpẹtẹ òní gbogbo wọn sáré òní wọ́n rìn àtàwọn tó jẹ́ Haúsá láàrin wọn àtàwọn tó jẹ́ Yorùbá àtàwọn tó jẹ́ Ìgbò àtàwọn tó jẹ́ middle belt gbogbo wọn pátápátá irú ìrónìborùn ìkan ògbé kan bí òwú jango bákan náà gbogbo wọn o àṣírí Tinubu sì ti tú ẹ rí wípé bọ́lọ̀ máa fẹ́ múyàn tó fẹ́ fi ẹni yẹn hàn fún gbogbo àgbáyé ìwé ẹyọ kan péré náà ni ó wù ìwé ẹyọ kan ló máa wo ó lè ti máa ṣàwọn jàǹbá yẹn lábẹ́nú kó máa ṣe lábẹ́nú
kí àwọn èèyàn kan mọ̀ káwọn èèyàn kan mọ̀ rí kásìrí rẹ̀ kọ́ mọ̀ tú káwọn èèyàn ó sì tún máa nígbàgbọ́ wípé bàbá wa ní Tinubu o bàbá wa ni o Yorùbá ni o nínú àgbàlagbà Yorùbá la lè kà sí nínú àwọn tí ń wá lọ síwájú Yorùbá la lè kà sí nínú àwọn tí ń wá ìgbéga fáwọn ọmọ Yorùbá fúnlẹ̀ Yorùbá la lè kà sí bọ̀ á wá rí wípé tá a bá wò dáadáa àwa nígbàgbọ́ lórí rẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀yọ kan náà ni ó sọ ní ó fi jára rẹ̀ bọ́ ń padà bọ̀ wá á gbádùn ètò yìí dáadáa. ẹ káàbọ̀ padà sórí ètò mi àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká fura dáadáa òtítọ́ ti fira ẹ̀ hàn Tinubu ò kì í ṣe Yorùbá kì í ṣe Yorùbá ni bàbá Tinubu yẹn kì í ṣe Yorùbá ni Tinubu kì í ṣe Yorùbá ni ìwà rẹ̀ sì ti fi hàn ìwà rẹ̀ ó ti fi hàn ẹ rí i pé nǹkan ẹyọ kan ni ló tú àṣírí rẹ̀ wípé kò dájú wípé òrìjìnà Yorùbá ni Tinubu ọkàn fi èdè Yorùbá yìí ó fi bojú ni ìdí nìyẹn tí mo kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Igboho wípé mo kí yín kú oríire mo kí Yorùbá nation kú oríire a ó gbà á pẹ̀lú ayọ̀ a ó gbà á pẹ̀lú ìdùnnú láìpẹ́ láì jìnnà ọ̀rọ̀ wa yóò dayọ̀ nílẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá ogun ò ní kó wa ogun ò ní jà wá bẹ́ẹ̀ ni mo sọ ogun ò ní kó wa ogun ò ní jà wá àṣírí Tinubu ó ti tú àṣírí Tinubu ti tú o àṣírí Tinubu ti tú ẹ rí i pé mo fi máa ń sọ fún wa wípé mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba mo fi orí Ọlọ́run ọba mo fi bẹ̀ wá àwa tá a jẹ́ mùsùlùmí mo fi ànẹ́ Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ wá àwa tá a jẹ́ kristẹni mo fi Jesus Christ mẹ́ta lọ́kan mo fi bẹ̀ gbogbo wa àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe mo fi Elédùmarè Ọ̀rúnmìlà bàbá Àgbọnmìrègún mo fi bẹ̀ gbogbo wa látòkìdílẹ̀ nítorí bá jẹ́ tó ń kálukú kó ń kálukú ó mú ọmọ Yorùbá ń gbogbo wa ní máa fi bẹ̀ wá àwọn yẹn máa ń pè mí àwọn ọmọ báwo ṣe subscribe ìfẹ́ náà ni torí láti tún máa yọ àsìkò sílẹ̀ kí n máa fi ṣàlàyé yẹn rí wípé bí bàtà ń waste àsìkò ní waste àsìkò torí pé kí fídíò ọ jáde kó tàn káàkiri àgbáyé kó débi tó yẹ kó dé ìlànà àǹfààní fídíò tá à ń ṣe yéé ṣe pé kẹ́nìkan kàn gbọ́nú yàrá rẹ̀ kó sì tán síbẹ̀ kò sàǹfààní kankan ẹni ó bá ti dọ́dọ̀ rẹ̀ tún ṣíà rẹ̀ jáde ẹ tàn jáde ẹ ṣíà rẹ̀ lógúnlógún ẹ ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n kó rìn kó da kó mọ̀ wípé yes Yorùbá nation tá à ń jà fún yìí amíní rẹ̀ ni kì í sọ̀rọ̀ àwàdà kò kí ń ṣe ṣeréṣeré rárá ẹni gbogbo àgbáyé gan fi mọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tó wà káàkiri àgbáyé gbogbo àwọn ìjọba tó wà káàkiri gbogbo àgbáyé gbogbo wọn náà mọ̀ rí iṣẹ́ takuntakun tá à ń ṣe wípé àwọn ẹ̀yà yìí fẹ́ dá dúró so àwa tá a bá ti wá subscribe tá à ń wo fíìmù yìí bọ̀ látijọ́ yìí tàbí wípé àwa tá a jó lóríire tá a ti ń wo bọ̀ tàbí tá a ṣe pàdé rẹ̀ ẹ wò sàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ tún ẹ rí tí wọn kọ SUBSCRIB subscribe ẹ fi ká tẹ̀ lórí yóò paradà yóò wá di subscribed SUBSCRIBED yóò gbé di sẹ́yìn yóò wá gbé aago kékeré kásẹ̀gbẹ́ di aago yẹn ò ní rù ẹ fọwọ́ tẹ aago yẹn lórí aago yẹn ó paradà yóò wá di aago oríṣi mẹ́ta yóò wá tó látòkè wá sálẹ̀ èyí tó wà lókè pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi òun gangan ní kẹfì kátẹ ìyẹn ni wípé ẹ ti gba notification nìyẹn gẹ́gẹ́ bí aláàtì ní kété tá a bá ti ń send fídíò sórí YouTube aláàtì notification ọmọ wa sórí fóònù yín wípé wọ́n ti rìlísì fíìmù kan tí subscribe yẹn gangan ló túmọ̀ sí wípé ẹ lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ wo gbogbo fídíò tá a ti ṣe látòkè délẹ̀ mo wá fi ànẹ́ Muhammad sallallahu alaihi wasallam mo fi Ọlọ́run bá mo fi ṣèbúra YouTube ò ní já kọ́bọ̀ nínú owó yín fún pé subscribe ẹ tẹ notification button ọ̀fẹ́ ni mo fi ànẹ́ Muhammad mo fi ṣẹ̀rí ẹ tún bí ẹlòmíì ọ̀fẹ́ ni lábẹ́ fídíò yìí gangan ẹ tún wá rí tí wọ́n kọ JOIN membership nìyẹn owó nìyẹn bá dé ẹni ọba nífẹ̀ẹ́ sí ló lè ṣe tẹ bá ti wá tẹ ẹ follow rẹ tẹ bá ti kọ successful ẹ ti di member nìyẹn tọ́lá àwọn fídíò kan máa ń jáde tí ó jẹ́ members only àwọn kan wà ń bẹ́ẹ̀ tí ò lè yí padà pé members only ni láti rí àwọn fídíò yìí wò àfi kẹ́ ẹ sanwó lábẹ́ wọn èmi ò ní parọ́ tàn yín ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ rí THANKS lábẹ́ fídíò yìí ó lè sáwọ́ nígbà míì níbi like save remix oríṣiríṣi ó lè sáwọ́ ní ẹ̀fọ́ fà sáwọ́ sápòsì yọ jáde tó bá ti wá jáde lábẹ́ fíìmù yìí náà ni tẹ bá ti tẹ ẹ follow rẹ bá ti kọ successful ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí ìyẹn túmọ̀ sí wípé ìtẹ̀yìn ní lágbára tẹnìkan òmò yẹn túláàsì tẹ ẹ ní lágbára láti fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́ à ń bẹ ìyẹn lè ṣe dandan kì í ṣe túláàsì àwa tá à ń ṣe kéde pé bóyá torí ká máa kówó jọ lórí fíìmù la fi ń ṣe fíìmù
ṣùgbọ́n àwọn míì tọ́lọ́run bá wù tọ́lọ́run bá rán síwájú pé wàhálà làwọn ènìyàn náà ń ṣe wọ́n ń ṣàìsùn gbogbo gba àárọ̀ ọ̀sán alẹ́ òru fíìmù la fi ń gbé jáde látàrí pé kíni kórílẹ̀-èdè wa kó gùnkè àgbà ìyẹn Yorùbá nation tá à ń jà fún látàrí pé kíni gbogbo ìròyìn tí ń lọ nípa Yorùbá nation nípa àwọn ìjọba mẹ́sì fẹ́ ṣíwá síbàṣíbà ká tàn káàkiri kí gbogbo ayé ọgbọ́ ẹni ọba wa ní tọ́lọ́kọ́bọ̀ tó fi ránṣẹ́ sí wa rí pé àmẹ́nìyẹn ń tipá kìí ṣe túláàsì mo fi sọ pé super tanks náà kìí ṣe túláàsì ni kìí ṣe túláàsì méjèèjì ṣe túláàsì then àwọn fídíò kan tún wá wà tí mo bá Primera jáde ìmọ̀ ṣàlàyé rẹ̀ fún wa gbogboojúmọ́ náà ni torí pé àwọn tí òye ń pè mí gbogbo gbà kó máa dàbí ẹni pé kà wọ́n sí Yorùbá kan náà ni wá Yorùbá kan náà ni wá ìlọsíwájú làwọn náà sì ń wá pé tí òye wọn ni wọ́n ń béèrè wọ́n fẹ́ subscribe pé àwọn fíìmù tí wọ́n ti ń jáde kọ́ ọmọ dọ́dọ̀ wọn kíá àwọn fíìmù tó bá wá jáde tó bá gbá Primera jáde ẹ̀rì tẹ́ bá ti ráwọn thumbnail ẹ̀ àwòrán rẹ̀ ẹ̀rì tí wọ́n kọ notify me sókè rẹ̀ ẹ̀rì tí wọ́n kọ Premier Premier wọ́n kọ sí wọ́n wá kọ notify me sókè rẹ̀ wọ́n wá yàgò kásẹ̀gbẹ̀ notify me yẹn aago yẹn lẹ́fọwọ́ tẹ̀ wọ́n wá kọ déètì àti táìmù tí fíìmù yóò so tí ó jẹ́ fífi hàn tó bá kọ jáde yẹn ní ríwo ẹ kàn rí tọ́ mílíọ̀nù bọ̀ nítẹ́kàn yóò kàn sí ni pé ẹ tẹ agorí rẹ yẹn notification ẹ bẹ̀rẹ̀ yẹn ẹ tẹ bá ti tẹ ní kété tí fídíò yẹn bá jáde bó ṣe wákàtí 3 bó ṣe wákàtí 4 bó ṣe ṣẹ́jú 5 sígbà yẹn ni notification wà sọ́dọ̀ yín pé fíìmù yìí ti ṣetán láti jẹ́ wíwò nítorí wà ń bẹ nìyẹn ìyẹn náà lábẹ́ rẹ̀ ẹ̀rì tí wọ́n kọ goal sábẹ́ rẹ̀ GOAL wọ́n sáàkù bí white báyìí wọ́n kọ ọ̀dà black wọ́n fi kọ goal GOAL sí lábẹ́ rẹ̀ torí tí wọ́n ya bí love sí tẹ bá ti tẹ àwọn kinní yìí yóò gbé yín lọ sí next level fún chatting nìyẹn ẹni tó bá fẹ́ fowó sí láti chat ìyẹn lè ṣe túláàsì gbogbo yẹn ṣe túláàsì but subscribe àti notification bẹ̀ kẹ́tẹ́ túláàsì nìyẹn tó dáì tí pé ẹ bá subscribe kẹ́tẹ́ notification but ọ̀fẹ́ dẹ̀ nìyẹn bá dé àwọn fídíò tá à ń ṣe ẹ̀ ní máa rí fídíò mi yóò ti jáde lóṣù kan sẹ́yìn lẹ́sẹ̀sẹ̀ rí but gbóná fẹ́lifẹ́li kọ́ máa balẹ̀ sọ́dọ̀ yín ni kẹ́ subscribe kẹ́tẹ́ notification button ọ̀fẹ́ wá nìyẹn mo fọ́lọ́ bá mo fi ṣẹ̀rí ẹwà rí yẹn kò jù bẹ́ẹ̀ lọ sí ká máa bá ètò wa ká máa bẹ́tò wa lọ jíjẹ mímu wa kò ní nira ilẹ̀ Yorùbá ó gbòmìnira pẹ̀lú ògbọ́dọ̀ náà wá pẹ̀lú wa a ò sì ní fogun gbà a ò ní fi wàhálà gbẹ́gẹ́ gbà bàbá wa sí ń sọ àṣírí Tinubu ti tú àṣírí Tinubu ó ti tú kò dájú pé bàbá Tinubu Yorùbá ni ẹ rí i pé mo ti gbé fídíò kan jáde sẹ́yìn bàbá yìí kì í ṣe Yorùbá tó bá pọ̀ mọ́ Yorùbá ara wa ni ọmọ bíbí Yorùbá ni ojúlówó Yorùbá ni kìí ṣe àṣẹ tó pa ni ńlọ yẹ kó pa fáwọn ọmọ Yorùbá kìí ṣe ń tó fi àwọn ọmọ Yorùbá wé yẹn ńlọ yẹ kó fi wá wé bẹ́ẹ̀ ni bó ṣe dájú wa yẹn kìí ṣe bẹ́ẹ̀ ló yẹ kó dájú wa tó yẹ pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni kí wọ́n á tó sọ̀rọ̀ lórí mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹ rí i wípé ọ̀dájú gangan Tinubu ọ̀dájú pọ́nbélé ni ọ̀dájú èèyàn pátápátá ni tí ò sínú wípé àṣẹ̀ṣẹ̀ tún máa àmọ́ dá òtí ẹ̀ ẹ wo ibi tó bó ti bá owó epo owó bẹntiró ẹ wo ibi tó ti bá ẹ wo ibi tó gbé lọ ẹ wo wàhálà tó fojú wa rí lórí ọ̀rọ̀ dísù lórí ọ̀rọ̀ petrol lórí ọ̀rọ̀ kerosene èmi dẹ̀ ń pariwo gbogbo yẹn ló ń pariwo wípé gbogbo ọrọ̀ ajé tó lọ òkè gbogbo ọrọ̀ ajé tó dàrú lórílẹ̀‐èdè yìí ìwọ gbówó petrol wálẹ̀ padà gbé wálẹ̀ padà gbówó kerosene wálẹ̀ padà gbówó dísù wálẹ̀ padà gbówó gáàsì wálẹ̀ padà wọ́ọ́rọ́wọ́ ni gbogbo ọjà yóò wálẹ̀ wọ́ọ́rọ́wọ́ ló máa wálẹ̀ kò sínú pàṣẹ tó ń jayan rẹ̀ drastically automatically ajá wálẹ̀ ni lọ́wọ́ kan kò jù bẹ́ẹ̀ lọ ẹ wo bó ṣe takú ẹ wo bá ṣe protest tó tún kọ́ àwọn èèyàn tí ń tẹ àwọn èèyàn mọ́lé lórí wípé ìlú ti le nǹkan wọn gbogbo ọjà wọn a ò gbádùn ara wa a ò gbádùn iṣẹ́ tá à ń ṣe ẹ rí i pé tó ń ráwọn èèyàn tì mọ́lé ni mo fi mọ̀ wípé bàbá yìí ṣe Yorùbá kò kí ṣe Yorùbá tó bá jẹ́ pé Yorùbá gidi ni Yorùbá yóò ṣe máa wúrúwà yẹn Yorùbá ṣe máa wúrúwà yẹn then ká tó ń bọ́ sẹ́yìn ìdí tẹ́ fi mọ̀ wípé bàbá yóò kì í ṣe Yorùbá rárá kì í ṣe Yorùbá o kì í ṣe Yorùbá tẹ́ bá ṣèwádìí ẹ̀ dáadáa ìṣeéṣe ìlé sọ ẹ̀yà tó lè jẹ́ ṣùgbọ́n ẹ rò pé Yorùbá ni mi ì rò pé Yorùbá ń Tinubu mi ì rò pé Yorùbá ni rárá tó bá jẹ́ pé Yorùbá ni bó ṣe dájú yẹn kò ní dájú Yorùbá èè dájú Yorùbá yá ìrànwọ́ kí ń dájú ara wa o a kì í dájú o kéèyàn wá dìde lọ́sàn kan òru kan kó wá gbé òfin dìde wípé gbogbo àwọn agitators o tí
tí wọ́n ń kó wọn papọ̀ máwọn bandits, tí ń kó àwọn agitators papọ̀ máwọn Boko Haram, tó ń kó àwọn agitators papọ̀ máwọn ọ̀daràn, wípé anywhere àti bá ti rí wọn kọmọ́tẹ̀wulẹ̀ béèrè àròyé ìbọn ní kàkàkàkà. Ṣé Yorùbá ni? ẹ jẹ́ kájọ gbé yẹ̀wò. Ṣé ìran Yorùbá tó jẹ́ olórí wa tó dẹ̀ gbàdúrà kí ilẹ̀ Yorùbá kó dàgbà, tó ṣàdúrà wípé káwọn ọmọ Yorùbá ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká pọ̀ sí pẹ̀lú ìgbádùn, só lè ṣe irú òfin ni? Kéèyàn máa fi àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ kó máa fi wé olè, kó máa fi wé àwọn bandits tí ń pààyàn, kó máa fi wé àwọn Boko Haram, kó máa fi wé àwọn kidnappers tẹ́ pé wọ́n ń gbé wa, wọ́n tún ń gbó ribiribi lọ́wọ́ wa, wọ́n gbé àwọn míì gan, wọ́n tún pa wọ́n tówó tí wọ́n gbà lọ́wọ́ wọn, kó máa fi àwọn agitators wé àwọn yẹn. Ṣé rí i pé ọ̀rọ̀ Tinubu gbà furasí? Ọ̀rọ̀ rẹ̀ ó gba ìfurasí gidi. Ọ̀rọ̀ rẹ̀ gbà furasí o. Bọ́sì hospital wọn ó gbé lọ ni. Hospital tèbó bó ṣe tó hospital tàn babaláwo ni, ó yẹ kó fojú bà kánú méjèèjì. Ìrùpára ẹ̀ yá. Èmi ìrùpára rẹ̀ yá o. Kéèyàn ṣerú òfin nì lórí àwọn ọmọ ìyá rẹ̀, tó jẹ́ wípé ìjọba àgbáyé gangan nínú òfin wọn ló bófin mu. Nínú òfin orílẹ̀-èdè yìí gangan wọ́n lọ bá òfin mu láti jà fún self determination. Káwọn kan ó rò wípé tọ̀ bí tá a bá dé yìí o, kò síjà, kò sí wàhálà, kò sí fìtínà, ẹ jẹ́ á jókòó lẹ̀ ká pin, àwa ń lọ. Láì síjà, láì sí wàhálà, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú sùúrù, láì sí ohùn líle. Kájọ jókòó, ká sọ wọ́ọ́rọ́wọ́, kájọ pín dọ́gbadọ́gba, orí òjò orí, kẹ́nìkan mọ́ yẹn nìkan jẹ, ó sì wá le tó bá wọn. Kí ẹ wá ṣe adúrú òfin ni, ibẹ̀ lèmi ti wò wípé kò dájú pé Tinubu kì í ṣe Gárà. Gárà lèmi ń ro bàbá Tinubu sí, Gárà ni. Èdè kéde pé Gárà ọ̀dà, kéde pé èdè wọn ọ̀dà, ṣùgbọ́n rò pé Yorùbá bàbá yìí ọjọ́ Gárà lójú mi. Kì í ṣe Ghana o, Gárà orílẹ̀-èdè yìí náà ni. Ọwọ́ alúmọ̀wá Yorùbá ni. Tí ẹ bá ṣe pé wá lúmọ̀wá Yorùbá, irú òfin rabata òfin àgbákò yẹn kó wá gbé kalẹ̀. Ṣé rí wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa sì tó ayọ̀, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ tú àṣírí ẹ̀ ni mo fi ń kí bàbá wa Professor Banji Akintoye pé a kú oríire, torí oríire ni tó bá dérú kinní yìí mọ́nú tí fi ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ṣẹ̀pá àní tètè mọ bí ogun ti ń ja Yorùbá, àní tètè mọ o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ tú àṣírí ẹ̀ síta ni. Ọlọ́mọmọ tó àṣírí ẹ̀ síta ni ló fi ní kó ṣerú òfin burúkú ni. Kó ṣerú òfin burúkú yẹn, adúrú agbára tí ń pọ́ orílẹ̀-èdè yìí ní àwọn ọmọ ogun wa ní wọn mọ́ wà lè sí wọn sí àwọn Boko Haram, àwọn bandits, àwọn ológun ò sì lè dá lọ fúnra wọn. Ẹ̀yin náà lẹ́ fún wọn ní àṣẹ, wá pàṣẹ fún wọn mọ́, ìgbọ́ wá dorí ti agitators lẹ́ wá ń fún wọn lágbára. Wàhálà mọ ojú sọnù, mo mọ̀ rí múhe. Ṣé rí pé àwọn ọmọ Yorùbá yẹ ká máa dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run tú àṣírí bàbá Tinubu. Ọlọ́run tú àṣírí rẹ̀, Ọlọ́run tú àṣírí rẹ̀. Kò dájú wípé ojúlówó ọmọ Yorùbá gidi ni bàbá Tinubu. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá wa, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn, torí wípé bọ́rọ̀ yìí ṣe ń lọ, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn, torí pé kò sẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ yẹn. Àwàdà làwọn gan kọ́ka, èmi gan àwàdà mo kọ́ka sí wípé tàbí bàbá wa ṣe fàájì ni, ìṣòkú bàbá yìí ń ṣe fàájì. Ọ̀rọ̀ yẹn yóò ń kálukú lẹ́nu, ó ya oníkálukú lẹ́nu pátápátá wípé kò dájú sáká wípé Yorùbá ni bàbá Tinubu. Kò dájú rárá, kò dájú o, kò dájú. Mo sì fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ, kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Enílá ẹni yìí, bàbá wa Professor Banji Akintoye. Ẹ jẹ́ ká gbọ́n táwọn gan sọ lórí rẹ̀, kó má dàbí ẹni pé ọ̀rọ̀ ẹnu èmi nìkan lè máa gbọ́. Èèyàn tiwa Bọ́lá Tinubu tó ń ṣe president Nàìjíríà, ó ní kí àwọn army kan lọ crush àwọn terrorists, àwọn bandits, àtàwọn tá à ń wá self determination fún nation wa kúrò ní Nàìjíríà. Ó ti wá equate wa mọ́ àwọn terrorists and bandits.
àwọn tó ń káàkiri tán pààyàn ní márùn mẹ́wàá lọ́gbọ̀n lógún 200 at one time. Àwọn tí wọ́n jẹ́ kí lẹ́sùn tí wọ́n jẹ́ kí oko gbádùn. Àwọn tí wọ́n gbé ọmọ ọlọ́mọ tí wọ́n máa gbé wọnú gbó lọ, tí wọ́n máa gbé ọkọ̀ wọnú gbó lọ, tí wọ́n máa bèrè owó ńláńlá lọ́wọ́ àwọn èèyàn ẹ̀. Àwọn wọ̀nyẹn ni bàbá wa Bọ́lá Tinubu ló wá ikú ètò àwa mọ́ o. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ó pé oríṣiríṣi díẹ̀. Ẹ̀kíní ni wípé a ní ìdí láti kìlọ̀ fún bàbá wa Tinubu yìí dáadáa o. Kó má fi ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe president Nàìjíríà kó má fi gba àtúbọ̀tán ara ìjẹ́ forever tọmọtọmọ. A fẹ́ bẹ́ẹ̀ ni nítorí àwọn ọmọ ẹ̀ nítorí àwọn ọmọ ẹ̀ forever. Kò ní dáa kọ́mọ ẹ̀ gbọ́ àbúrò mi Bọ́lá, kò ní dáa káwọn ọmọ ẹ̀ má lè rìn nílẹ̀ Yorùbá mọ́ o. Ibi tó ń gbà lọ nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ọ̀rọ̀ presidency Nàìjíríà yìí ká ẹ lára. Débi wípé you are ready to kill all of us Yoruba people so that you can continue to be president of Nigeria. Ó lè díẹ̀ o. Òun rò láti jẹrin àbí ìjẹta tán ti sọ yẹn mọ́. Ṣé òótọ́ ni Bọ́lá sọ pé kán lọ crush àwa? Kán lọ crush àwọn àbúrò wọn, àwọn ẹ̀gbọ́n wọn. Àwọn ọmọ àbúrò àwọn ọmọ ẹ̀gbọ́n tó ń káàkiri tán pariwo Yorùbá nation ká lọ pa gbogbo wọn sọ́nà. Bọ́lá kò tọ́ sí ẹ̀ kò dá bẹ́ẹ̀. Àwọn ọmọdé ti ń sọ burúkú rẹpẹtẹ nípa ẹ̀ láti jẹta yẹn. Mo gbọ́ àwọn fídíò kan láàárọ̀ yìí nígbà tí mo jí mo fẹ́ lè máa nu omi lójú fún ẹ. The kind of things that your Yoruba people are now saying about you is incredible. It's unbelievable. Ó mà ṣe o. Kí ló wà lọ́rọ̀ Nàìjíríà tó dìmọ́ kankan bí eléyìí? Gbogbo ayé ti gbà pé Nàìjíríà ti túkà. Gbogbo ayé ti gbà má tanra ẹ. Tó bá láwọn tó wà láàrin around ẹ tí wọ́n ń rí nǹkan jẹ through pé òun ṣe president, má jẹ́ kán tàn ẹ́. Ẹni tí orí olórí bá ṣe ń tàn ojú ẹ̀ kan ló sì fọ́, má jẹ́ kójú ẹ̀ kan yẹn fọ́. Ẹni tí ó bá wá ń tanra ojú ẹ̀ méjèèjì ló fọ́ ẹ̀, má jẹ́ kójú ẹ̀ fọ́. Bọ́lá ibi tó ń bá lọ yóò lé o. Ó lé o. Ẹni tó ń rìn tí àwọn tìyá tọmọ tàbúrò tẹ̀gbọ́n tí wọ́n nílé báyìí ló di ni o. Wọ́n nílé báyìí pé kankan sí ẹdẹ ló di lásán, wọ́n nílé ṣe o. Ó yẹ ṣe yóò dá o. Ìyẹn ní nǹkan kíní tí mo fẹ́ sọ nípa kí n kìlọ̀ fún ẹ. Kí ló wà lára Nàìjíríà tó dìmú kankan bí eléyìí? Ìgbà kan wà tó lóòbìlì ìpínlẹ̀ wa Nàìjíríà pé Nàìjíríà cannot work. Ṣé Nàìjíríà ní ìbá tó wá dìmú kankan? Ṣé ó bẹ́tà ju tijọ́ yẹn ni? Gbogbo ayé mọ̀ pé Nàìjíríà today is worse, a lot worse than the 1990s when you made the statement. Ó mà ṣe o. Díẹ̀ Bọ́lá. Àṣà ọmọ mi kan ní ó já grade ara ẹ. Ó já grade ara ẹ ò Bọ́lá. Ó já record ara ẹ, ó já grade ẹ ní society, ní the future of your people forever. Nigeria will disintegrate, the Yoruba nation will exist forever. Gbogbo àwọn countries tán ti dàbí ti Nigeria láyé àtijọ́, all the empires broke up, but the nationalities in them exist. The Yoruba nation will exist. Nigeria cannot exist much longer.
Yoruba nation will exist forever. You are destroying your future and the future of your progeny in that future of Nigeria. Ọlá kò dá bẹ́ẹ̀ túrò. O ní ìdí láti túrò. Nǹkan kejì tí mo fẹ́ sọ ni pé as president of Nigeria, ṣé o mọ̀? Ọlá, ṣé o mọ̀ wípé self-determination according to international law and even Nigerian law which say that self-determination is an inalienable right of every nation in the world. The United Nations Charter, the International Covenant on Economic Development, the International Covenant on Cultural and Social Freedom, the United Nations Declaration of the Right of Indigenous Peoples, 2007. All of them say that every indigenous people, every indigenous nation has the right of self-determination. That right they don't owe it to anybody. They owe it to their creator, and nobody can take it away from them. That's what they mean by inalienable. You cannot alienate it. You cannot take it away from them. Yeah. And this both one set out to me is every indigenous people has the right of self-determination. And because of that right, they are free to determine their political status in the world and their own system of economic development. Yeah. Oh, I'm Bola. As president of Nigeria, even Buhari, Buhari Tamama Sope, I Buhari in intellectual growth and sophistication. Good Buhari Maya. Buhari ta gbọ́dọ̀ máa kà mọ́ ẹ̀ yẹn ó smart enough láti dìde ní United Nations General Assembly ó lóun mọ̀ òun dẹ̀ gbà wípé the right of self-determination is an inalienable right of all peoples in the world, that it is even immoral to withhold a people's self-determination from them if they demand it. Nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé àwọn kan tó jẹ́ Biafra nílùú ẹ̀ tán pariwo pé àwọn fẹ́ self-determination, what about them then? Only problem àwọn wọ̀nyẹn ni wípé wọn ò ṣe peacefully. United Nations law yẹn sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe peacefully. Wọn ò ṣe tiwọn peacefully. If they will go back and go and pursue their self-determination quest by peaceful means through a peaceful organization, then as president of Nigeria, I will have a duty to sit with them and negotiate with them. 1688. Buy more, save more. Bulk orders, bigger savings. Flash coupon. And negotiate with them. Yeah. Also, we want to buy one so we Rara self-determination is a crime. But when the bank says, no Pamasono, and no crush you want, kilo bad to do better than Nigeria. To feel a map, grade are a one behave by the lossy school, retail, money for year. And yes, you have reason to be the president of a whole country and you don't know what is happening in the world. Oh my show.
Buhari, I know and I accept. Before the United Nations General Assembly, I know and accept that the right of self-determination is an inalienable right of every people in the world. That it is even immoral to deny a people their self-determination if they demand it, if they want it. And that, but number the question, tó bá jẹ́ pé àwọn tẹ́ ń sọ yẹn tán bá lọ ń ṣe peacefully through a peaceful organization, then the Nigerian state would be obliged to sit down with them and negotiate with them. And President Orire Buhari was also the president. Bọ́lá kò bọ́ sí o. Tàbálẹ̀ ọmọ Yorùbá kan lè kúrò wà tó kù yìí kó wá hold ara ẹ̀ out as an ignoramus as far as the affairs of the world are concerned. We are the intellectually sophisticated people of the African continent. And so pé ìkan lára wa tó ń ṣe president wa sọrú nǹkan tó ń sọ pé kán lọ máa crush àwọn tó fẹ́ ṣe self-determination. Bọ́lá kò dá o. Then the final thing tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni wípé mo fẹ́ ránṣẹ́ sí àwọn ọmọ wa gbogbo ọmọ Yorùbá. Tí Bọ́lá Tinubu bá insist on doing what he's saying now, then we will have to do what we have to do to protect ourselves. Because ẹnì kankan má bẹ̀rù, kankan má jẹ́ kẹ́rù bá àwọn àtọ̀. Èmi bá ń jẹ́ Akíntóyè bàbá yín mò ń sọ fún yín. Ẹ má ní kankan lára yín, ẹ má bẹ̀rù. Laws exist in the world. Courts exist in the world. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan lérí máa ń yàn án kẹ. Peacefully, in a sophisticated and orderly and intellectually sophisticated manner, làwa ń fi struggle to wa. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan o. Gbogbo ayé dẹ̀ mọ̀nyẹn mọ́ wa, wọ́n mọ̀ wá mọ̀nyẹn. So, ọ̀nà tá a jẹ́ tí bá tá a ti fi ń defend ara wa ó wà ńlẹ̀ o. Ó wà ńlẹ̀. Nígbà tí Buhari ní ká lọ pa Sunday Igboho mọ́lé ní July 2021. Ọlọ́run ṣé wọn rí Sunday pa. Gbà tó di jọ́ kẹta àbí jọ́ kẹrin àgbékèsì yẹn lọ sí court. Where the actions of the government agents and the terrorists they brought with them was a crime, as illegal and criminal. Àwa Yorùbá ibi tá a ti ń bá àyàn jà ó máa ń clear lójú gbogbo ayé ni. That the actions of the government officials who came to Sunday's house in that night, bringing terrorists with them, that the action was a crime, was unlawful. And the court agreed with us. Ẹgbà táwọn ìjọba òṣìṣẹ́ ìjọba Buhari wà máa dáhùn wọn ní reason táwọn fi lọ ṣe yẹn against Sunday ni pé ó ń wá separation fún Yorùbá nation kúrò ní Nàìjíríà. Gbàtà adájọ́ dẹ̀ máa rule ó rule pé seeking self-determination for a nation in Nigeria is not a crime under the laws of Nigeria. Why? Because Nigeria is one of the makers of the international laws at African law. The African laws say the same thing. There is an African Commission on Human and People's Rights that says that every nation in Africa has a right to self-determination.
that every nation in Africa has a right to self-determination. The right to determine their own status. Táwọn bá fẹ́ gbé country tán wà mọ́ tán máa lọ sọ fún ìjọba wọn pé à ń lọ àfẹ́ ṣe mọ́ àbá nìkan kan jà. Àwa Yorùbá dẹ̀ ti ń sọ yẹn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Àwa ò bá nìkan kan jà o. Àwa ò bínú sí ẹnikẹ́ni o. Ibi làwọn Fúlàní tán wá tán kó mọ̀rànmọ̀ràn wá sínú tán kó ìwà tiwọn wá sílẹ̀ wa tán wá ń pa àwọn èèyàn wa. Àwa ò bínú sí wọn. All what is important, we will defend our land until we separate from Nigeria. When we separate from Nigeria, the matter is settled. They cannot come to our land anymore. And that's all. Yeah. But apart from defending our land against the people who are coming to kill us, we are not fighting for self-determination in an angry, noisy, irresponsible, violent manner. We are not. We are fighting. So, ìjọba Buhari lọ sí kóòtù àwọn èèyàn nìbàdàn. Lẹ́yìn yẹn ni Buhari tún wá announce pé Sunday Igboho is a wanted person and close gbogbo account here, personal account, bank account àti business account here. And the way things are going now, we are going to take Tinubu to court over those accounts. Yeah, we will. And we will win. Because the true legal situation is on our side. Then the government in the Republic or arrest Sunday could hold there, could transfer from one. But the courts in the Republic started to ban alẹ́ ẹjọ́ tán mú Sunday la gba lọ́ọ̀yà mọ́jú lọ́ọ̀yà yẹn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí kéèsì Sunday that night by the time it was morning lọ́ọ̀yà yẹn ò make it possible for anybody pé wọ́n máa gbé Sunday lọ sí Nàìjíríà. We are a civilized people, an educated people. You can't treat us in any shabby manner. The laws exist and the courts exist. And we will use the power of the courts and the power of our intellect to defeat your purposes. Yeah. Ngba kan da wa tún gbé Sunday ṣe ta tún dé mú níbí ta tún gbé ṣe ní Benin Republic ta dé mọ́lẹ̀ ọdún kejì àwa tún wá lọ sue ìjọba Benin Republic. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àfẹ́ máa sọ torí ọ̀rẹ́ wa làwọn Benin Republic. And also one ECOWAS called. And ECOWAS said, yes, you are right. One, the right, like you told you, a bunch of people there. Yeah. Yeah. We are not a people you can toy with, Bola. Bá lẹ́ni tó sọ fún ẹ pé torí pé a fẹ́ support a fẹ́ win kó bá lè win election lọ fìyà jẹ àwọn èèyàn rẹ̀. Sọ fún wọn lọ́hùn wípé àwọn tí a ní kí n lọ fìyà jẹ yẹn wọ́n ṣòro fìyà jẹ o. So finally, mo fẹ́ sọ fún èèyàn ọmọ mi gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá ẹ má bẹ̀rù kankan ẹ má bẹ̀rù Tinubu àti ìjọba ẹ̀. Tí ọlọ́pàá kan bá handle ẹni Yorùbá boy now from now on. Tí ọlọ́pàá kan bá handle ọmọ Yorùbá kankan in any rough manner over the fact pé lórí ọlọ́pàá rí ẹwọ singlet Yorùbá nation àbí pé ọgbẹ́ flag Yorùbá nation dání ní títì àbí pé òun ṣe kìíní kan láì báyàn kankan jà láì ṣe pé ọlọ́pàá kan wá mú ẹ we will drag that policeman not only to Nigerian court but to international court, international criminal court. Mo gbàgbé mi ò sọ fún yín ara àwọn tó sábà under Buhari a ní case against wọn níwájú international criminal court. Àwọn generals wọn kankan. Yes, we have a case before the International Criminal Court. And International Criminal Court sọ fún wa pé àwọn tí investigate the case wa
All that because there is truth in what we are saying. So very soon they will tell us when the case will start. We will use the court against you. But one can show more young. Oh, the Shabon Wine, oh, the Shaburo Wine, oh, the Shenya Wine. If you want to treat us like animals, we will fight you with the power of civilization and the law. Yeah. We are civilized people. So, Nyama, then Paluka to Yoruba nation now, no looking back. Another thing, too, mo fẹ́ tún sọ fún Bọ́lá tí ò kìí ṣe fún àwọn ọmọ wa nìyí. Ǹjọ́ Bọ́lá ǹjọ́ ṣó mọ̀ pé àwọn Boko Haram ló kúnná àmì lẹ́nu. Ṣó gbogbo ayé ló mọ̀ yẹn. Ọmọ kékeré tó ń lọ sí skul ní Nàìjíríà mọ̀ pé àwọn Boko Haram wà ní àmì. Gbogbo èèyàn ló mọ̀. Àbí president wa ò mọ̀ yẹn. Ẹni tó ṣáájú ẹ̀ as president ló kó wọn wọbẹ̀ tó ní wọ́n ti repent. Tí ó ní wọ́n ní right láti wà restored as legally correct citizens. Tó kó wọn síbẹ̀. Tán ti wá sabotage àmì òun láti jọ yẹn tí àmì yẹn ò lágbára mọ́ against terrorists. Because àwọn èèyàn wọn ló wà nínú àmì yẹn tán ní kó lọ máa bá terrorists jà. Àwọn terrorists ló wà nínú àmì tán ní kó lọ máa bá terrorists jà. Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́, kò síbi tán ti ń pàdé ara báyìí tí ò kìí ṣe àwọn terrorists ló ń win. Wọ́n máa pa Nigerian soldiers, wọ́n máa kó àwọn kan lọ in captivity, wọ́n máa jó Nigerian base, wọ́n máa kó gbogbo arms tó wà ní Nigerian base, wọ́n máa kó lọ pátápátá tí ò sí kankan tí anybody á ṣe. Kìí ṣe base kan ṣoṣo ní ó ṣẹlẹ̀ nílẹ̀ Sokoto, ó ṣẹlẹ̀ ní Niger State. Ó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ bí ní òrántí báyìí tó jẹ́ pé tí àmì Nàìjíríà àti sójà àmì Nàìjíríà àti àwọn Boko Haram àti àwọn ISIS àti àwọn kiri gbogbo tí wọ́n bá pàdé àwọn terrorists ló ń win báyìí o àwọn sójà ti wà lè win against wọn. Why? Not because our boys who are in the army are not competent people, but because you have sabotaged their effort by putting among them terrorists. So our terrorists yẹn ló wá fún ní Bọ́lá. Our terrorists in Nigeria ló wá fún ní authority. My authority, I authorize. To go and crush your own people in Yoruba land. Àwọn terrorists tó wà tí iná wọn tán wáyé kan lè wọlé Yorùbá kan wá crush wa tí wọ́n lè wá. Ìwọ wá ń fún wọn ní authority báyìí pé kán máa lọ crush wa. I can't believe it is you anymore, Bola. I can't. If these things don't mean anything to you, then why should we continue to treat you as our brother? So we treat you as president of Nigeria. If anything happens to any of our boys, we will take you to the International Criminal Court. It's as simple as that. Meanwhile, our boys are not going to stop doing what they are doing. Because what they are doing is totally legitimate and legal. They are going around making a noise, kind of noise that young people like to make. Yoruba self-determination. Yoruba nation, no going back. Yoruba nation, now. And so they have a right to say that. They are not stopping anybody and beating anybody. We held rallies in 2021. We held rallies in 5 of our 6 state capitals in the southwest. And they were humongous rallies. Yeah, they were humongous rallies. The first of them was the smallest. That was the one we held in Ibadan. Just 1.2 million. And when you know I'm the last one was the largest of all, about 3.1 million people.
shut down the whole city of Ado-Ekiti for the whole day. Àwọn ọmọ wa ọ̀gá nìkan kan jà ó. Wọ́n lu ẹnìkan kan o. Ọlọ́pàá ò ní ìdí láti caution anybody o. Ẹnìkan kan ò attack ilé onílé àbí bà mọ́tò onímọ́tò jẹ́ o. Everything went smoothly. They were a family of young people seeking their own legal right in society. That's all. So, my advice to you, Bola, is to go and tell the world that that your order does not appeal to people who are seeking their self-determination peacefully. Go and tell the world. You need to, in order to recover some of your image, in order to reestablish yourself among your own people. What you have done now is horrible. You can make it better a little. God bless you. God bless Odua. God bless all the children of Odua everywhere. We are not afraid of anybody. We will take our country from Nigeria very soon, no matter what anybody does. Thank you very much. Okay. Ẹ ṣé Daddy.